ọlọrun ọba aládìdì sọ nínú Qur'an pé gbogbo àwọn tí wọn ń ṣe iṣẹ ìṣègùn tó jẹ tẹbọ èyí tá ń ṣàlàyé gbogbo àwọn tí wọn ń ṣe iṣẹ àjò iṣẹ àṣàsí àtàwọn tí wọn lọ lè bẹ wọn níṣẹ pé kán bá wọn ṣe iṣẹ àṣàsí ọlọrun ọba declare nínú Qur'an pé gbogbo wọn pátá wọn ò ní jèrè láyé wọn ò sì ní jèrè lọrùn ọlọrun ọba ní wàlá yófúlẹ́hó sáhìrún ọlọ́run bá ní gbogbo àwọn ológun pátá ọlọ́run ni wọn ò ní jèrè ogun tí wọ́n lọ lè ṣe yẹn kí ni wọ́n wá ọlà àti erinjẹ ọlọ́run bá ní wọn ò ní là nítorí pé ibi tó yẹ kí wọ́n wá ọlà lọ ọ̀dọ̀ tani jama ọ̀dọ̀ alá tani ọlà ń bẹ lọ́wọ́ rẹ̀ tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir aya yen o kile gan olohun oba omo mokiful muslimin wal ulama wa immatul huda wal muslimat kin standi muslimi leri ogun kin standi awa faisin leri ogun kin standi e gbogbo eni to ba ti jobirin to gbo olohun oba gbo leri ogun sise won ni ti won pe be ista'anatun bil jin ìwánà lọ́wọ́ pẹ̀lú àlìjànú náà ni wọ́n ń pè bẹ́ẹ̀ wọ́n ṣayatin àtàwọn ọmọ àlìjànú ìbílísùn àtàwọn ọmọ ẹ̀ àwọn ni wọ́n wá ń di ogun tó o bá ti lọ lè èso ogun o lè wánà lọ́wọ́ pẹ̀lú èso àtàwọn ọmọ ẹ̀ àmọ́ tí o bá ti ń ṣàdúà o wánà lọ́wọ́ pẹ̀lú àlá ẹni tí ti ń ṣàdúà òun lọ́wọ́ lójú ọ̀nà ẹni tí ń ṣogun òun ti wọgbó lọ wọ̀kọ́lá rọ̀bùkún mọ̀dáhóní àṣìṣẹ́jìbìlákùn ọlọ́run bá ní ẹ pè mí ọlọ́run ọba yín sọ pé ẹ pè mí èmi ọ̀dà yín lóhun gbogbo tẹ́ ẹ bá ń fẹ́ ẹ sáàmà pè mí gbogbo tẹ́ ẹ bá ti fẹ́ aya yẹn ó ti parí gbogbo ọ̀rọ̀ ìbànújẹ́ ọ̀fẹ́ kọ́ lọ ọlọ́run ọba ní sàdúà ìdùnnú rẹ ọ̀fẹ́ kí ayé ọba jẹ́ ọlọ́run ọba ní sàdúà ọ̀fẹ́ kí èso ọkọ lù ọ́ sàdúà ọlọ́run ọba aláàánú ẹ máa sàdúà ẹ máa pè mí ẹ ń wá orí kan ẹ pè mí ẹ ń wá gbẹgà ẹ pè mí ẹ ń wá rìsìkì ẹ pè mí inú yín bàjẹ́ ẹ pè mí gbogbo ohun tí èèyàn máa wá ní nínú bùkátà tó wà nílé ayé pátá kò ṣe èyí tá nábì òfin lẹ̀ fún wa yí pé tí nǹkan kan báyìí bá ń ṣe yín àdúrà tẹ́ ṣe ní àfi téèyàn ò bá béèrè gbogbo àwọn tó wà lágbàńlá ayé tá jẹ́ mùsùlùmí tí wọ́n ń gbọ́ mi lọ́wọ́ báyìí àti gbogbo àwa tá ń bẹ tá a padà gbọ́ mi tẹ́nìkan wá lóhun níṣòro kan nínú ilé ayé òun tóun bá fà á òun ní wàhálà kan tóun ọ̀fẹ́ kọ́mọ wà lára òun mọ́ òun ní nǹkan kan tóun ń béèrè lọ́dọ̀ ọlọ́run ìṣòro kan bẹ tóun fẹ́ kọ́lọ́run bá òun mú kú ò kò sí ìṣòro tẹ́nìkan dákọ tí ìní sọ àdúrà tí ó ṣe kọ́dà ọ̀fẹ́ ni free of charge ni ọláńṣẹ́ ń di owó lọ́fẹ̀ẹ́ ọba pè mí tí káàdì rẹ bá tán kí ni ìṣèjọba yín kò ń tó ń padà torí àánú ta ní lérí àwọn mùsùlùmí látara àwọn àfẹ́ ẹlẹ́bọ àtàwọn bàbá ẹlẹ́bọ tí wọ́n fẹ́ so àwọn èèyàn di olórí burúkú látara ogun ṣíṣe ìmọ̀ wá ìrànlọ́wọ́ pẹ̀lú àlìjánú ọlọ́run aláṣọ bàánù wà tààlà ọ̀nlá mẹ́lẹ̀ nínú alukur'an kẹrìm ọlọ́run ọba ni wàtábà ọmọ tẹ́tílú ṣayàtú inú alá mùlìkì sulaimán ọlọ́run bá ní àwọn àṣetáàní àwọn ọmọ ibilis ọlọ́run bá ní àwọn èèyàn sì ń tẹ̀lé wọn wọ́n ń tẹ̀lé wọn wọ́n ń tẹ̀lé àkọọ́lẹ̀ ogun tí wọ́n ń ṣàlàyé fún wọn lérí ọlá anabi suleiman anabi suleiman ti kó ń lé ayé àwọn àlìjẹnú wọ́n sì péjọ wọ́n sì lọ lè kọ àwọn eríṣiṣẹ́ àwọn ẹ lọ yìí mọ́ yìí ẹ dì yìí mọ́ yìí wọ́n sì kọ́ kalẹ̀ sínú ìwé tọ́pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ bá fẹ́ kí nǹkan bá yọ ṣẹlẹ̀ intẹ́ṣẹ́ni irú àwọn ìwé àkáǹtì tí àwọn àfọ oúnjẹ làbí máa nílé yẹn yóò ní ẹ lọ́ọ́ lè gbé àkáǹtì 102 àwọn ìwé ńláńlá gbàngbà gbogbo ẹ̀ pátá séèrù lọ́wọ́ ń bẹ̀ wọ́n wá kọ́ wọ́n wá gbẹ́ ilẹ̀ níbi tá nábì sulaimán máa ń jòkó sí wọ́n wá rí mọ́ bẹ́ẹ̀ wọ́n wá lọ lè pe àwọn èèyàn àwọn àlìjánú nígbà táwọn yẹn péjọ àwọn àṣetáàní wa ń sọ pé anabi suleiman kì í ṣe agbára ọlọ́run nílò
awon nkan buruku tin lo nigba to wa nle aye ti to fi malaka gbogbo nkan to fi joba to je gaba leri gbogbo nkan olohun fun ni gbogbo nkan irin ninu ategun anabi suleiman olohun ba gbowo re se awon miracle risirisi won ni itin lo na ni o esu logbara le ke so olohun se mo pe won fe base anabi suleiman je ni e won fe baslamu je awon alijanu awon yen wan tele ntin wan ka fun won tawon alijanu ka olohun wa ni wa ba kafara suleiman olohun ba ni suleiman ke se keferi o walakin ash-shayatin kafaru awon esu yen awon mo alijanu yen awon ni keferi yuallimuna an-nasa as-sihra awon ni won ko awon eyan ni ogun sise sihr tin kan mo se yan ta mo pe nkan se yan ta se ni fojuri won ton won si mo feel pe nkan se kini nkan se won in tin se gan aniri in ti eni yen ba won se latara n to wole si la yen in la ma ri no ja mo pe nkan se kini nkan se Olorun declare pe Anabi Suleiman won eso logun awon alulama warasatul anbiya ngo gbogbo awon afesin ti won jogun ise Olorun ta awon anabi Olorun ba gbe kale ti won ngba won lo gbogbo won na won gboro je ologun Olorun jo yiwa pe eni ba so ogun keferi ni tori pe awon esu ni won ma ko won aya ijamo pe ogun wa ile na ijamo pe won ma ko awon eyan taba ni nkan oda ka ma wa ko yan na so da elomi ohun la kan ti ogun ohun e se ama yin ma ko awon eyan bi won se se gbogbo won na ipo kan na ni won se kini ni won wa labe esin olorun oba wa koda eni to yonu arido bil kuf kufrun arido bi sihr eni to gbe awon e so ogun ko so logun laarin won bi eni ma wa so ogun ohun lo mo ohun lo mo e fi le ohun ti yin e jo ma sogun e ama wa ise ogun won ni gbogbo eni to ba yonu yi pe o da ka ma sogun iba ma ma se won ni keferi lohun na labe sin wa arido bil kufri kuf oro ko ja pe ah anti alusuna le mi o emi ba yan sogun o ama bi tele lo yen in send owo sin emi o faramo o iran yin lowo de ẹni náà yàn lọ́wọ́ lérí aburú aláburú lòun náà ìdájọ́ ẹni tó ṣe láfò náà kọ̀dé akhrajà lọ́hùn asáhìrọ̀ wàmọ̀sọ́hìrọ̀lá mínàlì mọ́fìlìhìn ọlọ́run ọba aláàdìdì sọ nínú kùránì pé gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ ìṣègùn tó jẹ́ tẹ́bọ èyí tá ń ṣàlàyé gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ àjò iṣẹ́ àṣàṣí àtàwọn tí wọn lọ lè bẹ wọn níṣẹ ipe kan bá wọn ṣe iṣẹ àṣàṣí ọlọrun bá dìkílà nínú kùránì pé gbogbo wọn pátá wọn ò ní jèrè láyé wọn ò sì ní jèrè lọrùn ọlọrun bá ní wàlá yófúlẹhó sáhìrún ọlọrun bá ní gbogbo àwọn ológun pátá ọlọrun ni wọn ò ní jèrè ogun tí wọn lọ lè ṣe yẹn kí ni wọn wá ọlà àti èrèǹjẹ ọlọrun bá ní wọn ò ní là nítorí pé ibi tó yẹ kí wọ́n wà ọ̀là lọ ọ̀dọ̀ ta ni jama ọ̀dọ̀ allah ta ni ọ̀là ń bẹ lọ́wọ́ rẹ̀ tabaraka alladhi bi yadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir aya yẹn ó kílẹ̀ gan.